صدري ويسر لي أمري واحلل عقدة من لساني ونشكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى. بسم الله الرحمن الرحيم. ألكم أجاوب بسم الله الرحمن الرحيم. أجاتو ويكاسي بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. أنا بنا بولون صوريفون كونو تويبي. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين. آمين. أجاسي آمين كلهم هم قاعدني دي. آمين. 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 بابا أفاد شيخ تاج الأدب رحمه الله تعالى. أنا بفي ورجنا كبار يبقى فاد رحمه الله تعالى. ألم باكوا. آمين. اللهم بارك الله على جيبا. آمين. اللهم مكة جوان وركو لنا بابا ونواسي أكبري. آمين. اللهم لكم بابا يافي بابا ولا جيجي. آمين. اللهم بابا كبا بلا بجي. آمين. أتيك بابا ويني اللهم. آمين. أتامو كوتي وانا اللهم بابا كوا. آمين. ene ba lu kulal kiyama koni ami amina ederi awon ti won we lowo bayi ederi en to se pe won o di kale da suba won salama suba won lo sin olorun mo sa ba wa ke gugu won amina bismillah qul huwallah bismillah arrahman arrahim qul huwallah ahad allahus samad لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين عفاني قرانا في الدعاء ولا سوف يعطي قرانا في الدعاء ولا سوف يعطي فسر قلوبنا ذاك العطاء فسر قلوبنا ذاك العطاء قرأنا قرأنا أتيك في الدعاء من سورة الدعاء ولا سوف يعطي بابا يا والنبي الله تعالى ريكا قرأنا في الدحى
ti ajẹ mọ bí bó ti ń wí ni bí wọn ti kọ gan ló ń ké ni alùbáríkà rẹ pọ. Ọ̀rá aná fi gbé ha wà lásà ó fàyè òtí. Fasarra kulúba náà zákàlẹ̀ àtọ́. Fasarra kulúba náà zákàlẹ̀ àtọ́. Bá a ti lé láti ìbàdàn a sinmi tán dáadáa. Oorun tiẹ̀ ti gbé mi lọ, àpò ọlọ́jẹ tó jí mi nì, èmi sì sùn lọ. Mo wá ní àwọn ọjà mọ̀, ọ̀dà inlowers. Ẹ̀wù tí mo wọ lọ́ba nínú ẹ̀yìn pé ètò gbé nǹkan mi wọ̀, nígbà wọ̀ yá wúrà, owó mi mi rà. Kọ́ra aná fi dùn ha wà lásà ó fàyè òtí. Alá ti ké, ó ti yé wa yé ké. Fasarra kulúba náà zákàlẹ̀ àtọ́. Kọ́ra aná fi dùn ha wà lásà ó fàyè òtí. Àyìn nù ni yé òtí. Kọ́ra aná fi dùn ha wà lásà ó fàyè òtí. Ati ke ipe bẹ́ẹ̀ ni wọ́lẹ̀ sọ́wọ́ fàyè rántí bàbá yá ọlọ́run ọ̀tá wa nẹ́bi lọ́rẹ̀. Fasarra kulúba náà zákàlẹ̀ àtọ́. Fasarra kulúba náà ọkàn wa wá ń ṣe jàgí ní yòdò. Ẹ̀rí fasarra kulúba náà ọkàn wa wá ń ṣe jàgí ní yòdò. Zákàlẹ̀ àtọ́. Ti wọ́n ṣe jàgbé ní yòdò àṣẹjà kalẹ̀ àtọ́. Fasarra kulúba náà zákàlẹ̀ àtọ́. Àwọn dàbí ẹ̀ ò sí àyè dákun tó tún wí. Fasarra kulúba náà zákàlẹ̀ àtọ́. Fasarra kulúba náà zákàlẹ̀ àtọ́. Fasarra kulúba náà zákàlẹ̀ àtọ́. Ọkàn wọn wá ṣe jàgíní jàgíní èéṣe tí fi ṣe bẹ́ẹ̀ torí zákàlẹ̀ àtọ́. Ọ̀rẹ́ tọ́lọ̀ lóhùn ọ̀tá Nabi Muhammad ni. Kọ́ra aná fi dùn ha wà lásà ó fàyè òtí. Fasarra kulúba náà zákàlẹ̀ àtọ́. Lórí pé ọ̀rẹ́ tọ́lọ́run lòun ṣe fún Nabi ni. Sallallahu alayhi wa sallam. Àdúrà gbogbo tọ́lọ́run ṣe fún Nabi Muhammad. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run tó wá ní wọlé sọ́fà yọ̀ọ̀tìkà rọ́bùkà fàtàrdà. Àwọn bíyà yìí náà ṣe ìtọ́ni ìdọ̀jì. Ẹ̀yin náà bá parí ìlú kúkọ bẹ́ẹ̀. Bísmìláì ràḥmāni ràḥīm. Wàdùhá wàlẹ́ìlì ìdá ṣàjà. Àmọ̀rẹ́ ni bó ti ké wọn àríjà máa kọ́ bá wa ké. Wàdùhá wàlẹ́ìlì ìdá ṣàjà. Kùránì lórí kéwọn ọwọ́ ajá wèrè ká mọ́ dèdè wàhálà wàhálà iná ni ó pa ọ́. Wàdùhá wàlẹ́ìlì ìdá ṣàjà. Máa wàdà kí ọ̀rọ̀ bó kí a wà máa kọ́lá. Wàlálà àkìrọ̀ tó xèrò ń lákàmínà lè òòlà. Ibi tí mo bẹ́ẹ̀ lò nánú rí. Wàlálà àkìrọ̀ tó. Khayrun laka min al-ula. Wala al-akhiratu khayrun laka min al-ula. Wala al-akhiratu khayrun laka min al-ula. Akibe. Wala al-akhiratu khayrun laka min al-ula. Àwọn ọlọ́run adùn ọ̀nà wà nẹ́bì.
gbogbo wahala to ri laye ni a so adun onu o gbagbe gbogbo damu ni wa nabi muhammad wala al-akhiratu khayran lak min al-ula eje baba ke bo ti keun gbogbo damu ti e na lo gbagbe oya wala al-akhiratu khayran lak min al-ula iwo ojise la muhammad sallallahu alaihi wasallam wa la tori gbogbo damu tori gbogbo mu ati gbagun gbogbo ona to kese bo to yo loke ese gbogbo ba ti ni okunu le baba re kokori ilu ya gbogbo tori ni gbogbo fitina tori ni aha wala la akhiratu khairul laka min al-ula al-qiyamah to nbo wa lo yo du jaye lo fo iwo nabi muhammad wala la akhiratu خير لك من الأولى أين ويبي ولا الآخرة خير لك من الأولى أولون دبا النبي صلى الله عليه وسلم أولون مبيو بغبوة تواجبواسي نين توتكوة أواجبواسي أجان يريو كامو يريبو ماما أكو أنفا ẹni o wa yin to wa gbo wa si mo be olohun gbogbo damu fitina nkankan tin be wa ju wa olohun ba wa pa de so ni dunu ma wa lowo amin wal akhira wal akhiratu khayrun lak min al ula akhiratu khayrun lak min al ula Muhammad sallallahu alaihi wasallam iwase ti fe iwa to bayi sallallahu alaihi wasallam baba wa nabi olohun oke mefa le gbaji allah anabi si de o si ofa tro won sallallahu alaihi wasallam e si pe sallallahu alaihi wasallam anta alladhi qawwamta mizan alwara o le hadada travel lola ko si travel anta alladhi saturday ran lo laro lewe koro la beputa lohun anta alladhi basi lo ade qawwamta mizan alwara ajet mo bi omu ko gbuna la igbo wa ma ha ta zulma al adli fil mizani anabi wa muhammad sallallahu alaihi wasallam qazita miskina ajet mo bi sharada qazita miskina amaita musallada ewo la tun le igba tun won de gangan wale ah kozita miskina molo ohun re to lohun amaita musallada asafuta makiruba adaita lijani olohun mo sa bo mo temi na lal baraka olohun lat alayka najratu wa sallamati ya rahmata bu'ista min ar-rahmani ya rahmata bu'ista min ar-rahmani sallallahu alayhi wa sallam anabi nuwa bu'ista min ar-rahmani ya rahmata bu'ista min ar-rahmani oke mefa le gbaji awon nabi olorun sallallahu alaihi wasallam olorun wa man nabi muhammad sallallahu alaihi wasallam gbogbo won julo anabi adama alayhi salatu wasalam baba la baba nabi ni
njo tan nabi adama ti wala de eyin wo le ndasa kone buru kone buru titi ki baba ko dowo ma hun lorun oro rede rede nu allah ko doju e tani anabi adama ko lu olorun salatu wassalam olorun ni e ma lu aye e jade ni e ma lu aye aljanna re ibe le ko wa wa kula min ya raga dan na haizu shituma ibi o ba mu yin rin si e si jente fe ama wala taqraba hazihi shajara igele to du yi adama iwo ati awawu e gboro je o antallazi awa je ba to pelu efo yarin iwa nke ngba na ko le buru ki baba ko dowo omo un lorun o ri wahala ni antallazi alabi adama ri wahala o ri fitina aso koko ku lara won won o ri owo ara won ri ngba won je eso ni aso ku lara nabi adama won wo ko bayi pe eh ijo ti won ti da awon amu ori owo ara won ri owo ni awawu na fowo bo ti e aba kade bolayas antallazi lamma tawassala adamu ajetun mabi min sallati bika faza wa wahabaka ori owa pe min sallatin bika faza wa wahabaka min sallatin bika faza wa wahabaka iba walade arabi adama ofo olorun re ile dodo olorun ni fi be olorun ola nabi le be olorun atallazi omo to bi ohun la dajo ni high court ohun ni cj ohun ni chief judge of federation omo re to bi ni wahala wa de won pa yan won ju nu ogba re won wa kan ko bude awa ni ko ni buru ki baba godo omo ohun olorun court to sin lohun oni dari wale manda nla ibe ni won ni o dari si ku won ti won wa daju o iku fun ohun tohun owo kankan le egbe forun te ba dile pe basiru nkan de o bo lo se ohun na ke mo ti ri file yen ti de waju mi bi bayi baba re ni bayi mo mo ti ri file yen ti de waju mi mo ti wa pe san mejo àwọn ọmọ bàyìí ṣe kí la ilaha illallah ẹ ìnípe alhaji wọn pa yín. antallazi lamma tawassala adamu min zallatin bika faza wa hawa abaka wa da'aka ajubu lidure masa fa usila ani udurra hina da'aka arugbele re olorun wa da'aka ayubu ayuban lidure masa ngba ara ni anabi ayuba o pe wo olorun fa uzila ani udurrahina da'aka tani gad deba ti o mo pe olorun o ri je bo ti fe o wa kirun ta ko be olorun o gbadun oko re o wa lo asalatu bi won tin da niyan iran lo wo o da niyan ni olorun oko mi dowo re oko mi ori kasikan olorun joko mi o gbegbe pe wọ́n pẹ̀ dàníyàn tí wọ́n mọ̀ dànù ọlọ́run yóò ṣe bàbá àwọn ọmọ tí mo bí fún. obìnrin mi nù lé òun ní bàbá ọkọ nìyàwó látàárọ̀ tó ti jáde níhìn níbẹ̀ ní owó ranù wọ́n bẹ̀ ńbẹ̀ tí wọ́n mú gbogbo ohun tí a rí yìí lọ́wọ́ ìyàwó lọ́wọ́ ní táwọn ọmọ jẹ ìyàwó lọ́ba wọn dáná sínú kọ́bọ̀rì ò sí ńbẹ̀ yóò tún wá jẹ wọ́n tún wá gbé oúnjẹ ọ̀hún fún ọ o rí bẹ́ẹ̀ lọ́lọ́ wọn pé ẹ ṣe ẹ̀yin náà tó o ní àtàṣe wá pọ̀ báyìí ṣé o rí bẹ́ẹ̀ ni wọ́n ń nà lórógùn ni ọ́.
بمحمد إني مدحتك كي أنال ثوابا يا أخير المخلوق فقت خطابا أليت فوق الآل أليت فوق العالمين متانة ومقام عز في النفوس عظيمة في العالمين أجت مبي له مجد ومنزلة أجي في العالمين من المجد واللجاء وما هي رفعة إلا صفاتك لو أقول صوابا أدفع بالله صلى الله عليه وسلم بريه ما لمد ولجاه أنا لكوان إلا لي أجد مبي وما هي رفعة أجد مبي أولو ما ولا بوجوتي وو قد ألمي أولو ما نقابي أولو ما دا أولو ما ولا بوجوني إيتلتي رو èyí tí ò létí ìró èyí tó létí ìró ò sì ipe bàbá ti wò kọ sẹ́jú báyìí ọmọ náà ò ṣe tiẹ̀ nígbà ọlọ́run ó mú kọ̀mọ́kọ́ ọlọ́run ní bẹ́ndì gbogbo kan mi ti ránjú ní ṣíláì bàbá tọ̀wọ́ ní ọdún ní ṣíláì ọmọ ní nǹkan kó sí yín lójú yìí ẹ̀rù bí ọlọ́run pé tí ìró gbà ṣé kankan tayọ tọlọ́run ọlọ́run wọlá gbogbo ojú tí ń wọ̀ ọ́ ni ó rí tiẹ̀ náà sí إلا صفاتك لو أقول صوابا ابي با نبي صلى الله عليه وسلم أمار فاتما نعم وعوالي انك جنلي أوا سكون لو بابا بي إيه ستون سكون وفاتما أما كمي مبارو منو جوري إنو ميونيتون ola aarin kankan je aarin kankan je oko mi ori je mi no ewo ma nabi sallallahu alaihi wasallam anabi ni wa fatima bi ti si oni se mi na anabi wa ka so ku onikun fun fatima asi ka won ja mo mo ba ma pe bi n pa anabi anabi wa di okuta mokun ikun wa yo kàwọn sàbí ọmọ bá mọ̀ pé ebi ń pa. nkan lẹ́kì fẹ́lẹ́ ṣẹta ayé mi. bọ́bá ti péjọ mẹ́ta bọ́bá ti péjọ mẹ́ta ni wọ́n lọ fúró jẹjẹ ìwà àtọ́kọ rẹ. fọlẹ̀ àbí ka arúgbàtọ̀ ayé mi. wà á yìí omi bá bá rẹ tọ́ wá sunkún báyìí ó dìjà àwọn tí ti jẹ kankan. sọlá aleyika allahu ya hadinani. àbọ̀ ẹ̀mọ́ rẹ̀ ni bọ́ọ̀ wí. ìyá mustapha ya sọfún àtàràhàmánì. kéwọ́ àfáà mi nù bí n bá lo orin àfáà mi èmi ọ̀tọ̀ sí mi. sọlá aleyika allahu ya hadinani. ya mustapha ya sọfún àtàràhàmánì. kí ló tì í sí ọ tàwa tó wà náà èmi ò ní kí wọn oṣù kan mọ wọn kí wọn já ṣọọṣẹ ṣùgbọ́n òsì ni gbé kó lórí tébù mi. ọba tí ó tún dì kún fún ọ yóò tún dì kún fún ọ ìbọn ọrẹ sẹrin yóò ka ẹsẹ kákò. alhamdulilayi ladi atọni. ọlọ́wọ́ àwa náà dúpẹ́ jamaa ní alhamdulilayi. hada igula mọ tọ́jìbẹ́l àrídàní sọlá aleyika allahu ya hadinani. ẹ ẹ sí
يا مصطفى يا صفوة الرحمن كي يوم وي انو لغا اسي كي الله وني ما سوا دانيا او واري غاغا وي بابا بابا شو بابا فوم بابا يا ربنا بالمصطفى الأدناني فاغفر ذنوبي ثم أصل حسانه إن شاء الله أما يا نبي أبا سابرو نقول أدى برو بيولون سرارة ركوما سابرو ما ساري تنوي بولوني تاجي تاتوا سنيا بتاك بداني لا إله إلا الله أدنو تنبنو ساري ke baba nsadua fa to fe gbebe eni olorun ba nilo o ke yan gbogbo pe la ila aju o be gbogbo wo pada ni sinanu ila illallah je wa ko won ni kan ah be ba tin wa la ji e lo do ramani kori ko sun ni wa ire ni o nje ka ba ti ku yo sun orun re daada iwo le sun lele ala la akhafu al-maut إذ هو واجب أفعل مي أبروكو أني مي أبروكو رارا إذ هو واجب إنه سيكو دادانيكو إنه تو شوى جولا يكو نمبر وان أو شوى غان كوسين تو شوى تو يكو كوسين بويا كوكو وو ني داوت آيات آوائي داوت بمبه بايا ما لو بايا نيني بايا ما أكولي بايا نيكو boya arale boya nira boya ngun moto boya negun mejeji sin sere insere fun alaye akan be won onira moto tin won ijade laye allah akan be won onira le tin won ijade laye akan be won oni kole tin won ijade laye akan sin be gogo ta ka le won ma wa bun ni allah mani won bun won ti fun yin ni apartment kan ni sango mani to a won ka gbe jeep yi fun yin owo onira nkankan إذن بأنه وكونيرا ككا موسنهم لا إله إلا الله ألا مجنسي أيها آمين ألا كنت نواسمي ألا لا مجنسي أيها ألا مجنسي أيها موني بوني ككا أفعواني إمنتني مدرو كورارا إذن هو واجب إذن هو واجب نبوزيك دادانيكو أميكيكو agba oku badi e tin benu ago bo ti ku kile o to ma ni ah ado yi mo ba nu ago ti ku ni be la wa ni o sun la ni ji mo won la won laji won ji mo ala la akhafu al-maut idh kana wajiba ori mo ba ya gurara idh kana wajiban nbo so be dada ni ajo ku ni bi were ti ku sori randa ba o ti tan ah wori yi allah wori ku ولكن خوفي وحدتي في المقابر على جلجه انا منتوا با ميلرو لا تراكم كاكو با ميلرو اوهو كو با ميلرو اما انتوا با ميلرو واركني ولكن خوفي وحدتي في المقابر ولكن خوفي وحدتي في المقابر اما انتوا با ميلرو لاراكو ني بي وحدتي في المقابر اون كاتو هو وان مساري ياو بادا اوان مو بادا الو الو بيو كوكا ngba debe won di lowo omo last born ori okunrin ni o wa takusogun ona bi won tin we baba lowo e sile tun ah e wa ni je ri won ni te si mo pe ni ri manu ah awon yan ni sile tun o wa sile kun o wole won si nwe baba lowo to mu to mi ni o wa di mo baba re bayi ninu omenu bafu gbogbo awon tin we ku si nsun inu bafu tohun to mi ti won we baba lowo o si dimo o meke ni o si dimo ah bami ah ni ri yin mo na ni ah bami o
ni rin agba won tu owo re kuro lara baba iku bo ba ki o se agbako iwo te kirun o se agbako ma fe yin bi eyin esin abo se bi antagavun lai o se be o tun ba lope yin o kirun o se kan o wa gba we lase o kan bi panu o ka samu ko si kan to ki nbe o ri si olohun kan senu ramadana a gba we lasan awe ohun na gbogbo aya alaya lo go o ka juna sawe na ni odo olohun omo orun e je ba ti gbo wa sile wa gbo odo olohun omo orun ayayayaya tasi junior no sare nisin kan ko si pada wallahi ta ba se pe yawo meta lo ni enwe wa ku o meke ni awa lo sin ta iwo wa ka awa ka wa joko ni le bayi ago mewa o bi ti lo we ni we to we ni yo tun wa wo e ti jeun bo ba n pe o n je wo lagbaje o meke ohun igbugba won mo wa ni mo wa ba si yan yin bo ni yan ti wa je won je le e wo o e da pada ji e ma je aku de ku o ngba ti sa wa la pa e jeun e ma jo je ogbon wahala la si ka to se e jeun e ba jeun tan emi be nu yara o lo to ni eto ti eni nbere ohun lo run kan wa pe ohun runu mi o je owo yara wa o gbo mo je mi ti mo wa nu yara o o to bi je mi do mu ti o gbo ki gba ma lu gba bo yo nje wo tu jade e je un na e ba fe je mo bo ka sun ohun nbe ni eto ti e to ro mo pe eyi un ti lonu ko ma face query ti e awa na nbo wa face ti wa annasu fi ghaflati walimautuyunkizuhum wama yufikuna hatta yanfadali umuru kurabuwari yushayyihuna alihim bijamuihim sẹlẹ̀ fún wa ń jọkàn. wáyé ń zúrò na ilà máfi kọ́dí kúbírò. yọ sẹlẹ̀. wáyé ń zúrò na ilà máfi kọ́dí kúbírò. wáyé ríjì ń na ilà àhàlà mi ga fún láti ń. wáyé ríjì ń na ilà àhàlà mi ga fún láti ń. ọba òun ni kọ́ palẹ̀ máa ṣe dáadáa fún rẹ̀ bí sàárà náà lọ bá ń ṣe ni mọ́jọ jọ lójú ọmọkùnrin kan bí àbúrò wa ní lókè lèrú à ń pè ní alhaji ibrahima ibrahim nuhu abbas bàbá wọn ni nuhu abbas orúkọ tiẹ̀ wá ní ibrahim ó mú ọjọ́ bàbá rẹ̀ tán tẹ́ ẹ bá jọ jòkó tí ọba wá pé ó wọlọm ìsinmi ní tó bọ yìí kí la wà jẹ ní kankan tí fún ọmọbìnrin yìí nílẹ ibrahim gbọ o kò ní sọrọ yóò wá wọlé lọ tọba wọlé lọ owó ló lọ mú yóò wá padà wá yóò jókòó tẹ ní ọ sọrọ ni wọn máa ṣàwádà wọn yóò tí ibrahim ó fi mú owó tí ó fi fún ẹni tí ń pé kí làwọn jẹ ẹnìkan òní mà kí bá so lù sí ike ọ̀dà rẹ sí òfu ta pàkúta ń bẹ tó ti gbọ́ lórí kan tó ọlọ́run lọ́sàánú orí ẹ ọ ha sílu ẹ lóyún ọlọ́run òkúta wọn ni wọn yọ àhíyá wọn yọ eyín ìrẹsì náà ló gbé wá gbogbo ayé lọ́gbọ́ ìyá ìdíyà ẹ mọ́ ayé bá dé ọ ní ọkọ mi lórí ń gbé fún wọn fún wọn óbí sínú ìrẹsì òfowó. aláṣòfin ìdáfúlẹ̀ tí wọ́n lè máa tó yọ̀ ọ́ nkézo ọ́.
لدي وابلهامي وما يفيكون حتى ينفد العمر أقولي ولو ندوغو الله وما يفيكون حتى ينفد العمر أهلا وسهلا دوغو ولو نوني ونيما كندورو وما واتنا وا إذي مي إسبب فاناني سيسفيتي سيسفيتي للا إقواناي وما يفيكون حتى ينفد العمر وما يفيكون حتى ينفد العمر أبا وابلاميد غوان موتي سابلا أبالا جي سحاكا غوان موتي ستينا كيتو دي أكو والا وجماع gbogbo àwọn sásà ní pé gbogbo ẹ̀yìn tẹ wá gbọ́rọ̀ ọlọ́run kẹ ẹ̀rọ alọ́lé yìí kọ́ mọ̀ sí kankan tí ó kà yín gbogbo wàhálà ẹ ó ti yẹ kó dé o mítìnì ni wọ́n ń sinbẹ̀ wọn látàárọ̀ ẹwà amúmọ́rúwá ẹwà kásẹ̀ rẹ̀ sókè báyìí kí ni túmọ̀ yín hùn bí ìbá ṣe pé ẹ fẹ́ ṣòfò. Wọ́n yóò fi kú náà ta yàn fàdálẹ̀ ọmọrú. Ma ajẹ́dúnmọ̀ bí maruwa o maruwa ìwọ̀kọ́ o ní. Ìsọ́mẹ́ntì àbí kí lè gbé gbèsè náà lọ ń gbé kí. Tó fi wọn máa gun nǹkan rẹ̀ jẹ́jẹ́ ẹ̀wà kásẹ̀ rè ókè ẹ̀wà lọ tọ́ọ̀nù ní kíní lọ́hùn. Wọ́n wá ń bá a bọ̀ bẹ́ẹ̀ bọ́ ọ bá kú báwọn ìṣe wá sí jọ́ kejì. Ọmọ yóò fi kú náà hàtá yàn fàdálẹ̀ ọmọrú. Ẹ wá sọ dọdọdún wọn wá sọ àwọn ọmọ inú tẹ̀gbẹ́sùn ẹ wá sọ wọn lẹ́nu wọn wà láwọn ọmọ ẹ̀yà yín ni a sì mọ́ bí ẹ̀yìn ti wá. Ẹ ti wá sọ dọdọdún pé a sá máa sépèlé yín ni ẹ bá fún kí ló dùn tó bá ti bá ti ń gbọ́ wà lùwà ní tí ò sí kankan ẹ wo gbogbo ẹ ti sùjọ́ ẹ wo ẹ̀yìn tẹ wá gbọ́rọ̀ ọlọ́run ni ẹ rí ńgbà tí ẹ sí lójú ọ̀nà mọ́tò ṣe pápá ńgbà tí ẹ sí lójú ọ̀nà tó gbé wà sílẹ̀ wá gbọ́. Eléyìí ibú mi ọ̀kankan bẹ̀ wọ́n ní wà á dúró sí jìn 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 kọ́ bábá rẹ̀ ọgbẹ́ tó mọ orin tó ń kọ́ bọ́ ọba wá sí èrè àwa ń sọ̀rọ̀ ọlọ́run ọba gbé kinní máa wá wo èrè tó ti sanwó ẹ̀tá tó sì ní rí san tán. Aláṣòfin Dáfúlàjì wọ́n lè máa tún yan kéde hàn. Gbogbo community Alhaji Zakariya Asoda bẹ́ẹ̀ Alhaji Sahaka Gawa gbogbo yín bẹ́ẹ̀ ọlọ́run ọba sanyín lẹ́sàn-án oore. Amina. Lágbára ọlọ́run lágbá ẹ̀ ní Masari ọmọ. Amina. Wọ́n dúró tì wá púpọ̀ lórí wá sí yìí. Bọ́bá tó gbé ládùúgbò mi ni wọ́n ti lé wa ní ìhun ni àìwá wá wàhálà yìí wá tó. Àbá ẹ wá bómi jẹ́ ti wá sí. Mo ò lé wa. Wọ́n mọ̀ pé ìyìnlẹ̀ kò ti yín wá bá wa. Bọ̀bá gbọ́ wá sí lọ́ọ́ jẹ ọ̀rá ọba àmọ́ ribi mímọ́ tì lé mọ́ òtì ẹ tánu. Wọ́n máa yóò fi kú náà hàtá yàn fàdálẹ̀ ọmọrú. Ajé tó máa bí. Wọ́n máa yóò fi kú náà hàtá yàn fàdálẹ̀ ọmọrú. Gbogbo ọmọ anábì Adémọ̀lá sùn lọ àgbàgbé kú yányán. Àgbàgbé pé a padà tán tọ́ báyá. Àgbàgbé pé ọmọ wa dọmọ ọlọ́mọ. Àgbàgbé pé ìyàwó wọ́n dìyàwó oníyàwó. Àgbàgbé pé bàtà wa ó di bàtò ń bàtà. Àgbàgbé pé fìlà wa yọ̀pọ̀dà di fìlà ó ń fìlà. Wọ́n máa yóò fi kú náà hàtá yàn fàdálẹ̀ ọmọrú. Wọ́n máa yóò fi kú náà hàtá yàn fàdálẹ̀ ọmọrú. Wọ́n ní máa ó tún yún kíso hàn. Wọ́n máa yún fi kú náà hàtá yàn fàdálẹ̀ ọmọrú. Wọ́n máa yún fi kú náà hàtá yàn fàdálẹ̀ ọmọrú. Bá a ti gbàgbé tó afẹ́ ẹlẹ́kẹ́ ikú sì ń ṣe wá àti fún wa pé ńbọ̀ wá kàwọ́ náà ńbọ̀ wá báwọ̀ náà ńbọ̀ wá pàwọ̀ náà. Wọ́n sọ léyìn ìdílé ẹkún jọ kan yìí ń bọ̀ àmọ́ tòun ti bí kú ti ń ta wá jí náà àjì. Wọ́n máa yóò fi kú náà hàtá yàn fàdálẹ̀ ọmọrú. Kí ló tó wá rí? Yóò ṣe yẹ̀ ọ́nà àhálì hẹ́rù.
yasuruna idan ma fi ikari kubiru ba ba di pa wa gboku lo tan yushayyi'una yushayyi'una wa ma sin lo alihim awara le bi jamaihim ama tele lo wo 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 zubuna ila ma fi qad kubiru wa yanzuruna ila fi qad kubiru agbere bi agbere ta wa yansuruna ila ma fi ikadi kubiru agbalagbo wa bo waju wa nbo lasisi talasisi wa ke abubakar ni nbe yan ni digi abubakar lasisi be ele wa nko woni ti alaruni afa ki bole nu o wa nbe da mo wo lo sun kale won mo wa kan zari elomi ya ruru won a pe ta wa le talasisi ah ari se adiba bele konu ayo won ta won bele konu lohun ta wa ni nbe yin ayin wa yashuru la ila ma fi qad kubiru ah olohun o wa yashuru na ila ma fi qad kubiru wo baba wo bola be ki bo nbo la sin si nbo la gbe si gbogbo da wa wi won yin ko to wa ta ti kan rara ta fi gbagbe re o ye rije o la ila ahala dafulati he ah la ilaha illa allah ka annahum ma ra'u shay'a wa la nazaru shay'a wa la nazaru babati kebole tan wa yarji'una ila ahlami ila ahlami gaflatihi o ma dem o ba pada si bi ala gbagbe tan la tetele ati gbagbe ku ati gbagbe ti enu agbagbe ti eni e ka anna umara aw shay'an wa la nazaru yo wada bi pa won kon won wo buta ibo lasin o sinika nisin yo wada bi pa won kon won gbele re nisin yo wada bi pa won kon won pe ta ni won asinsin aye baye lonu ka anna umara aw shay'an wa la nazaru ama ya mi e to ba be gbamu gbamu nbe o tan jokan ka anna umara aw shay'an ka annahum ma ra'a shay'a wa la nazaru eni ti sunku lo ba fe re lekun to be ko sunku ma tete se optan joka ka annahum ma ra'a shay'a wa la nazaru afa dawan iku nti o dani allah bọ́lọ̀ tí ń ṣe fún bò wá láṣìírí tí ó sì dá ni ìyàwó rẹ bó ti fáìn tó nì torí pọ̀ ń bẹ láyé ni àjá àwọn atọ́fẹ́ súnmọ́ súnmọ́ níjẹ́ ọba ti kú báyìí tí ń bẹ ń lé opó àwọn eré ibú ni ó sì máa wá wá wọn aláwọn wá kí ẹran ní kẹsí ẹran mo sì rọṣẹ wá kó fi wẹ kí n tiẹ ẹyin kó sì dín rẹ yìí á. Ìyàwó ti ẹbí mẹ́lẹ́ òun ọ̀bọ̀rọ̀ bí ń mọ́ sí ronú bọ́ǹfìtà ní a láì ṣẹ̀ṣẹ̀ bímọ. Tàwọn náà máa gbé ẹsẹ̀ má sunkún mọ́ èmi ò ní máa wáyé bọ́ǹ bá sunkún tó o bá ti rí mi má sunkún ẹbí wọn ni ó ní orí mi ò tún wá ń sunkún kí ni tó kù mo sọ fún wọn mo ní soju ìsẹyìn nígbà tí n bọ sọrọ wọn soju wọn ìsẹyìn kí ni wàhálà tí wọn bá ń ṣe lágbára ọlọrun ọdún ló kù bíi ijọ márùnún yìí mo ti ra sọrọ rẹ èyí gbé yìí náà wà lọ́la kí n wá kí ọ. ẹsẹ ohun ọlọ́run ojú mi náà sá fún yín lọ́rọ́ tán. ká lè mọ ṣe àwọn aláàzọrọ. ọkọ ìyàwó tó ń gbé múlùkọ mọ́kúrẹ́ lágbóná òun bẹ nínú sàárè òun sì báyìí kalẹ̀ ń bẹ nínú sàárè. ká lọ́hùn má ra ṣe àwọn aláàzọrọ. ẹ
ọlọrun fi ń gbọ aina al kamalu habibullahi zuhada bi baba de pe iku ama tiju eyan baba wa laji agba ni mo si gba bo won ba bu anu eni chiku o ba tiju pe mo fi kamalu re yin ni pa ko se nikan ko binu eni kan owo ate nikan won pari ja fun baba wa laji agba pelu eni kan ri oro lo mo ye ja ta won tu pari mi fi mi emi ate nikan lo la mi si aina al kamalu habibullahi zulkarami pale ara baba lo wa baba ose nikan gbogbo eni o binu alaji agba won si ku won ku fun baba allah e lo beere e won tun wa ku ku toda ah olo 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 oda alaji agba oda won to buwo e ba joko won e baba baba e ma owo yen bayi won ni o kankan nbe lowo won won wa joko Never ba joko ma wo le le bayi o ka ni baba ma yo won yo kun bi le won fi bo ile won tun yo kun bi le o ka won ni won ma fi se baba oni ma wo yan bayi allo allo igba were won ba de ke mi joko bayi ki ka bi doctor kamilu ale won ni joko bayi awa la jare si won da joko won ti wo pe a ma sie lo ta ba ti de lu kan baba ni ka joko waju awon omo ti won jo awon omo school ton ka waju kon wa pade wa won jo emi omo ke baba n pe mi awon omo ti jo bo aye aye won wa fo la ida won fo wo to mi awa ni omo wo gbo gbo ku te mo wo te ba tele wa wa nanu awa ni omo wo mi wa won la je gbe bayi mi ba ke wo ti wo bi bayi mi mo wo awon omo bayi emi so won emi si wo won ah awon ni won pe la ilaha illallah to won ti be won be nu koto aina al kama حبيب الله ذو علم بابا ولا دي اغبا won ni mimo won wa fi mimo won sifaji bo mi kika ba se wa si tanisin babo ni afawa abdulaziz to se wa si tanisin e je ma o ni nkan to mu so ku mefa a yo je o wa lola laajida baba la di agba nkan mefa wo ni bele mi wa ta fe so aina al kama حبيب الله ذو كرم أين الأباية أمين الله ذي العمم أروا ما زي أباية تقول أبي أكوني هو تفنى فاري وشي دي إبسي أيتي وجه لباي أين الأباية أمين الله ذي العمم gbogbo wọn ti lọ wọn wá sí àgbáyé ń bẹnu sáré òun lè kúnlẹ̀ fún kankan ojú títì yẹn ti pọ̀ jù lára àáfàá mi àwọn ni wọn kọ mi kí n máa rẹ́ẹ̀ níṣẹ́ ni tí bá ń kiri àmọ́rí ìdẹ́lẹ̀ ńbọ̀ èmi sábà rẹ́ẹ̀ ni àti wọn máa wò mí tọ́ba kiri salamu alaykum wa alaykum salam thank you ní sì máa lọ mi wọn wá kò mí gbogbo ẹni tí bá ń kí ọ a máa rẹ́rìn pàdé èèyàn ni èyí tí n bá sì rẹ́rìn pàdé náà n ó fi ilé ọlọ́run tí n bá kọjá lọ tán tọrẹ sọ nǹkan mi ìgbẹ́ bá lọ tán bá ṣe èrò à ń dájú yìí èmi lórí ẹsẹ wọn lọ́wọ́ aṣáyín lẹ́tàn n bá kọjá tán gbogbo ẹ̀yìn ọlọ́run tọrẹ padà sọ nǹkan mi ẹ sì yàn dáadáa tó báwọn ẹsìn tí mo yí dìtì ọlọ́run ẹ ń dìtì ọlọ́run èmi ò kírun kankan mọ́ nígbà tí tí ń kíkí ló ṣe fún mi ó ti ń dìtì ọlọ́run ọba tó rí ti ń rí ọ ọba tó ọmọ tọmọ ọ ọba tó ọmọ bí ọ wà tí ń sìn wọ ọmọ bí ọba yìí ọba tó lè sá fún ọba tó lè escape ẹ. Ùwà àwọ̀lọ́ ùwà àkìrọ̀. Ajẹ́dùmọ̀ rí gbogbo tí ń jẹ́ àkọ́kọ́. Ọba àkọ́kọ́ dà nílọrin ọba ilé ẹ̀kejì dà nílọrin ọba ilé ẹ̀kẹta dà nílọrin ẹlẹ́ẹ̀kọ́ kàlá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà ọba tó yá ẹlẹ́ẹ̀kọ́ kàlá náà àárún oko á tún bọ́ sórí ẹlẹ́ẹ̀kejì là. Wà á wà lọ́wọ́. Bẹ́ẹ̀
koko si aman la dugo wa yi ngo ba ya si aman mi o de huwa awwalun to ba wa fo wa si akoko da to fu aka wa loni awoda won ti lo awa na bo atele won jokan huwa awwalun awlun o la koko huwa akhiran olohun la koko ke se pe nikan ku nbe lo wa bo be ke se pe nikan lo ta wa wa gbe fun ke se pe de ti bayi le de me de ti bayi ni oku tolohun kon baba tinubu ni de ti won gbo nbe allah olohun ko ba sanu baba tinubu yi amen era pe se ami fun jama amen baba n baba o fe ri sogba ni kọlọrun wo laya to bi kọlọrun ba se joba yi ati won ti ba aye Nigeria je yanyan ki baba to de bo ti ja si ba won na mo bi won tin ba bo won jo nto na ni amọ won ti fọpo ki baba to de mo wa olorun olorun ya olorun ko tinu buku bo olorun wa ko ni je mo fi tu aloju ebo kan bale a gbogbo le le la fokan si tan ko wa si bi ta fokan yi si mo bayi huwa awwalun ado wi wala koko huwa akhiran ouna ni ogbe yi gbogbo wa huwa batina ouna to fure pa mo e ma bi o wa huwa zahiran o to wa han laye ko to olorun sale ayun tara oduka oriri anabi ri olohun allah alayhi wasallam ori olohun amọ bo nba anabi ko o ko lori olohun ta anabi omo bo olohun ti ri mo obda olohun ti daru mo loju kan mo oni mo ri amọ gba mo ko be tan in le so ke bayi ni se re ke bi e ba ri afaga wa ni se ni ah mo mo wona o to mo joko ti afaga wa ri ni wa si ti won pe ba fe se si baga wa ri o ti won ga wọ́n dẹ̀ sara anábì ni mo kú ọ̀nbẹ́ tán mo ti ẹ̀ lè sọ báyìí lọ́wọ́ allah kò ní ma wọn mọ bí mo ti ẹ̀ pamọ́ mo rí nígbà musa sì ta gúdó rí wá a máa sọ̀rọ̀ a máa wá gbọ́ yìí ìfẹ́ jẹ́ rí ọ̀gàn ah musa wà ní mọ́kòndòrò ó mọ̀ bẹ́ẹ̀ rí ọ ọlọ́run bẹ́ẹ̀ rí a máa sọ̀rọ̀ gẹ́gẹ́ ká máa gbọ́ yìí jẹ́ ti ẹ̀ rí ọ olorun le ise iwo musa awon je ri o olorun le malaika e mu foran kankan inu olorun mi olorun foran ga e fi le oke to duro ti ni ngba won fo olorun le oke oke fo iru mole ta de musa iriri ori osubulu le ngba wa ya to dide olorun ni musa aturidu antarani to fe ri mi ah ma se mo ni di kin ri o huwa ba tina laysa al'uyun tarahu areni baba wi aya huwa batina laysa al'uyun tarahu olohun ko fere pa ma ta ma bi o wa olohun ta ri isin ri gbogbo wa baba ti yan je lari wa olohun do ma ah nkan se afaga wa nkan se anything se wa nu ile amọ pe ohun ni a tun wa n foro lo alaje rẹpin egba mi o eyi ti mo tun ri ni o eti mi o si yoo gboro daadaa mo o a n pe a lọhun saanu wa ki lo ti wa lo si a n lo nkan kan si mo si le sọ fẹnikan yi naa mo ni wa sọ fun ye alaje ni baba yii tun wa tan kini si àti àwọn tó wọn yín etí pin àyìnbá ẹyin ìyá wa ẹyin ọlọ́ọ̀nù. bá a ti lọ lẹ́yìn ìsàlẹ̀ ọ̀yọ́ tara hàn. àwọn àgbàlagbà wọn bẹrí láyìnbá ìlẹ̀lẹ̀ wọn ò dá ẹni tí mo láìkì wọn fún ni pé wọn èyí tọ́ yàn ẹ̀yìn lẹ̀ tọ́ wọn ẹ̀yìn lẹ̀ tọ́ wọn bọ́ọ̀ bá rí tí ọba ń bá ìyàwó rẹ sọ̀rọ̀ pé ma ní sọ fún ọgbẹ́ mi lọ́kọ́ bàbá tí ìyàwó rẹ bá tí òbí bá ń ṣe báyìí pé
se ti so re tan ke beyan ba gbon ke yan wa lo ta ko wa pada wa bunata en kan le ri iro ni yo ba ti yan je o wa mefe ni ebi bo se fe ni iwo nbe bi ise o si ni won dara kale di o bo ba wu obirin yo si duro nu bafu yo si wu e yo fo gogo pati are yo si fo gbo si nu bafu yo si ma fi da mi oka fun o yo si fo fi si mi obe fun o gogo e yo si ma si bo ba wa ri oro yanju ba family re ba wa de pe arayi a fe ba yin soro eni ki yawo wa ko fun aset marun e ma gba won laji ko le jare o ko si tan so ti o mo si kese kwa wala aji go iwe atomioka atomiobe mati fi data la aji o je kuje gogo ero ma ara jo la nje je kuje ko ba ri to mi ba nko mo ti setan fi fright si na mo si ba yi si saki wa nbe mama wa nbe no je kuje nto ye ni ko pe ah wallahi mo si wa je won so mi li mo ti yo amon bi olohun ba ni olosi owo e ti wonu osin lohun to lohun lo jiya o re ba nbe ah wallahi e fin pa ni bo le ni mi ti n fa mi omi omo pe se n gba tun e ti e ba o huwa batina laysa li ayun tara sifaji la ni seju marun pelu oro kan afaya yada ko ba mo bo lo ti di oro re afa kulu mai allah sego ta ba bi ko kulu mai allah eyin e wi be allah الله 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 لوادك من هو الله اما يا ني تو ابو واسيني لني من هو الله تلونغا هو اللطيف بعباده olohun ni lo ba tin saanu eru e nfaanu re ba eru e lo e jama bo ba npo mo boya nu olohun be ngba ta we nku bi ose leji e wo ba tin kibo si pe eh iwo olohun o eh sa we yo si jo olohun yi bayi ha iwo olohun se mo lo di nto da yin e jama o o di mele leni a we mo nta olohun mo fi de kun si o ti yanju ko wa alaanu ni wa bi lutifi suratin li usru yusira pelu anu re in to nira fun wa olohun o si so yo si so ni de tun wa bi lutifi pelu anu re suratin di ko faraja gbogbo to fun pinpin pelu anu e o si so di jabute laula lutifu e jama te wa gbo wa si laula lutifu bi e ba so laanu olohun la yakuna ganiyo ganiya bi e ba so lo olohun ni olowo ni ma je olowo ile awon bo ko lawon enikan ni lebe olo olohun anu olohun la tin lebe awa afata na afajeta afajerin won ti pari adua sile awon saraki ko sibe ti lo ba ti mo tele won ni awa afa ti pari nkan sibe lola ya kan ni a a mo deyin saraki o si pa mi lerin ibanuje mo ba deyin o si pa mi lerin gbogbo olatolowo ba da awon mami saraki a ma de lorun ko kufu kata ange aseruma a oje ti tobre aseruma oko won ko le alowo ni abijiga adua won baba yen lo ngba nbe ati dan le oko meji wo nisin atuwa mo pe yes e to da la nlo lowo e
an gbadun aye wa gomina wa Abdurrahmani abati idasiyan alati lowo osuni arias on clear pension on clear iru gomina yi be ka ma lo ona ni won ba wa se kini nini be face ona data be lo na so meli be lo na tanke lori bridge gogo kan ni se fun wa won bo lona ya yin na ati nbe won won ba wa da si meji tori awon mo ni solvent kini tambolo si ti won gbe kini ko si bi wo ti le tonu ta ba ti da meji nisin ko ni iya no jere ye ni ya nbe ma gogo e to wa fe ya yo lo yi ni waju FGC ni o ti pada wa metin eta se lowo nu won ba wa kun si meji wahala yi po ese iya na yi nikan na ni eni kan si kan amo tambulu ni ha kini gbun ko si mo ama ti tambulu ya to si ra mu won si ma miss calculate oko nbo yo ape oye ko ko ti yi ta ko to de won ka mi mo ni won ko si ba ti mi je oba ta re je ani na ba ti je la la lutifu la yakuna ganiya ganiya ba ko ra mo olowo ni ma je olowo wala yakunu alimun alima Ọlọ́run Ọlọ́run ó mímọ̀ ní ma jẹ́ mímọ̀. Wọlé yẹkùnà màlíkọ́ màlíkà. Ọlọ́lá ó sì ní ma jẹ́ ọlọ́lá. Ìwá sí òmìnirí kọ́ límọ̀ ìyẹn ṣááhù. Àfàdà wa mọ̀ ọ̀gbẹ́ báyìí, yóò sì mú àásìkí, yóò sì tẹ́lẹ̀ fẹ́ lómi. Wọ̀nyí dínkù àlámà yẹn ṣááhù. Yóò sì gbàjọba yìí sún yóò sì dì yóò sì tan kókó fẹ́ lómi kò ní rí kankan ná. Wúwẹ̀ lè kọ́wé ìyó. Alágbára gan ò sí àyàfi ta ni ẹni àlọ́. Wúwẹ̀ lè kọ́wé ìyó. Ó ní ikọ̀ gan ò sí àyàfi ta ni. Wúwẹ̀ lè kọ́wé ìyó. Agbára Ramani ń bọ̀ àtàǹjọ kan yóò máa lo ẹnìkan ní mọ̀kó òní lọ mọ́. Bagbara fàtáyì ti ń bẹ́ẹ̀ bẹ̀tẹ́lẹ̀ ti tán gbogbo àwọn sí àbàláfíà jí ara tí wọn mọ́ wọ́n sì ti ń gbọ́ ń lórí ìtílẹ̀ ìrọ̀ tí wọ́n kọjá bọ̀ tán pé sábà náà ni bóòbóòbóòbó ọlọ́run lè kan ní òní tán. Wúwẹ̀ lè kọ̀ wíyùn lẹ́bí láwọn lè kó wá tó kó lóra. Gbogbo agbára ọlọ́run lónìí gbogbo agbára bàbá wa ikú dáyìí sí ọlọ́run bá wa kẹrun bá wa gẹ̀ wọ́n bàbá dáadáa ọlọ́run bá wa yé àfihẹ́ nígbà èmi kọ́kọ́ gbé ikú dáyìí sí kúrà kí ni a nì túmọ̀ ó kọ yìí mo wá bí bàbá kan bàbá ní ikú dáyìí sí ikú òní ikú ọ̀pá mo wá rẹ́rìn àgbàlagbà tí ń tú orúkọ fún mi mo wá rẹ́rìn mo ní bá mi oko ikú ọ̀pá dání mo ní wà láì mú òkú. Bàbá ní tọ́ orúkọ tí ń jẹ́ ìwọ́n béèrè ìtumà àmọ́ tumà ní pé èyí tí kú ọ̀pá wọn ni wà láyé kú ọ̀pá wọn. Ẹ ó jẹ́ bàbá ti lọ àmì kú láyé sí ẹ ó jẹ́ wọ́n ti lọ. Sẹ́ẹ̀lì kan bẹ tí ò ní kú bóò ló ti jẹ́ bóò ló ti rí ò ní kú níbo. Àwọn anábì ọlọ́ǹda àwọn àníyí ọlọ́ǹda. Ṣéhù Bílálà Àwọ́dà bàbá wù ó lè wọ bọ́ksà yóò sì wọ ramnek kékeré kan wọ́n sì máa gbébọ̀ látọ̀fà bẹ́ẹ̀ ń bọ̀ ń lọ rìnnà ó lè wá lọ ní àfáàbí méjìlá à ń kéwu lọ́wọ́lọ́wọ́ lọ́dún wà sí àgbáyé ìjọ kan ni wọ́n dé ilẹ̀ rọ́wì wọ́n pe ṣé òbílálà ṣé òbílálà ṣé òbílálà ṣé wọ́n bá wọlé bọ́ksà ni wọ́n wọ̀ ẹ́ wọ́n wá tó aago yìí alájà bàtà wá dìde fún wọn wọ́n wá dògò bí tá alájà bàtà jògùn wọn ni
aje to yi mi mo fe mu mi mo fe mu mi awon ba whatsapp mo le won lo ko mi tutu won gan eni mo gbe kan mo gbe mi kan tin ho soko soko won e po wi olorun na mo gbe olorun na la ilaha illallah afa se o gbe la si gbe mi won se mu bon won se gbe ko bale lawala gbe lo pe kadako fu pada mi tin paro owo ni bi to gbona de ko so mi ni eba ala jura wa lo waju olo olo ma ya jo je jogbo awon afa yen superstition mo ti poju dede ni wa waju olohun ori e lo yi dede le yin wo iwo mo gogoro n to won mu iwo n ba tedaje eleyin ni tun tedase iwo n pa yen lekun eleyin ni ra yen lekun o wa ni dede ni baba re ku ta wole wole to baba re ku iku yaju le baba re ku ta la ti ti yaju le ni o lo se wa le wole o ko ko si le kan e je wo wa ke to di wa o si le kan de in wo ri baba re nu ba bu ta gbe ta yaju le ai won gbe wole mo ti ri wa o se wole o si ni ba kan na mi yin waju olohun awon kan ni o wo oku gbogbo ya lajaladu eko ti won ti we oku e ma je nikan ori owo ya yin iwo ni owo ya re eko bi won ti we ku ba ti we je meba be na la we oku ani e lo yato bo ti we je ibimo be na la we oku ani e lo yato bo ba pari nko osu re bo ti ma we be na won we oku ani e lo yato ko si kankan àwọn àlọ pé ìyáálé ẹlẹ́ẹ̀kẹrin láwá àwọn àwọn òòyà rẹ sí ọ̀rẹ́ àtàlájú òṣùwò lọ́wọ́ lọ tó lé wẹ̀kú ẹrí bá àwọn mísọ́nà yín ẹkọ wa bí wọ́n ti wẹ̀kú àbíkẹ́ ẹ máa mú sun wọ́tàmọ́lọ̀ àgbọn gẹ́ni orógbó kẹwò oro salem erafa yi wani muhammad sallallahu alaihi wasallam aba ya wato aso yi ku lola eh jama e te wo yin mejeje afaga wa o ko olohun to lo lo fun wa lale dakun dakun olohun mo yo yawo mi le nbe olohun mo yo mo mi le nbe olohun mo yo mi na le nbe olohun gbogbo to ba wa je fans mi to fera mi to je lo fe olohun ni yo won le nu abi toro nko olohun la fa fe lo fun wa bismillah e ba mu mic ngba to salatu ala nabiyil karim gbogbo da to je ni sallallahu alaihi wasallam e je bi ko sallallahu alaihi wasallam akoko adua ti a se eni ti njeun ti ngbadun nje na òfin kan jẹ́ ó gbádùn rẹ̀ ó tún mú mi lé bẹ́ẹ̀ni náà bá jẹun ta tó dúpẹ́ fọlọ́run ọyọ kọkọ pẹ́ fún ẹni tó ṣe sábàbí oúnjẹ náà tó bá tún fẹ́ rí mi jẹ láyé gbogbo wa la gbé sí ìjòkó yìí kò sí àlùbáríkà ẹni tá a jẹ ní ìjòkó yìí tó jẹ àlùbáríkà fà wa lọ ẹyin lẹ ń jí ọkàn wá padà níjoojúmọ lọdọọdún àwọn náà lákọ ṣàdúrà fún gbogbo wa lẹẹkan náà tí ò ní sẹkọ ẹni kankan nínú wa ẹdáka wí bẹẹ ni allahu akbar ọlọrun wọlé ajọ tẹ ti sọrọ bọ láyé àmì tọlọrun òjò yíwọ àmì kọ́dẹ̀ yìí tí wọ́n fẹ́ yí lábẹ́ yí mọ́ ẹyin lọ́wọ́ ọlọ́run sì yí mọ́ wọn lọ́wọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ọba tí ò jẹ́ sì sọ táwọn àgbàlagbà ná àwọn àfa wa tí wọ́n pariwo gbẹ̀sìn yín la ẹ nínú àsìpadà sí ibú láyé. ẹ bá ń sáré dáadáa o. antalakhatibu mustapha dubi wa'azi gbogbo ayé níjà lùbáríkà yín
gbogbo aye le n soro fun la si n ri eriire lara oro yin ise n wo lo fun wa olohun wo la aye ni te ti se wa si to ti wo si islam lataro oro yin olohun dakun amen ma je da si pada si bole amen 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 to yo ba tun ya to ju bayi lo olohun ji o ma da si ni amen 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 eda ke se amen la papo gbogbo wa la ni se ko enikan bismillah odide kan alam nashra won la se fun yin kọlọhun dakun kọjọ jare ba se se fun yin olohun se jọ mo wa pe yin lai lai be bismillah irrahman irrahim amen alam nashra la qasadra وادانا انقى اسرك الذي انقذ زارك ورفعنا لك سكرك فانما على اسر يسرا انما على اسر يسرا فاذا فرغت فانصب والى ربك امي بتلف فوارو ما فا وغوان له 2000 نايرا اي ايا مريري اغوا ني اولون لو مني اولون لا ني واي اوونا با مي سامي نيسين امي نا سيريري ني لاله ينو 2000 اي